Hallelujah. Glory to God. Mo gbé ẹni tó dá ayé àti ọ̀run ga lórí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, lórí gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí. Mi gbogbo ìdílé Jésù, Ọlọ́run tó pọ̀ nínú ipá àti agbára. Arúgbó ọjọ́, gbogbo ìdílé Jésù ògo ni forúkọ rẹ̀. Mo kí i pé ẹ kú àtàárọ̀. Báwo ni iṣẹ́ lónìí? Bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí ẹ̀ dẹ̀ ń bẹ náà yìí. Èmi àti rẹ a ò ní rárá, a ò dẹ̀ ní rin àrìnà. Mo gbé Ọlọ́run ga fáwọn iṣẹ́ àmọ̀ṣẹ́ ìyanu tó ti ṣe láti ìgbà tá a ti bẹ̀rẹ̀ ìsọjí orí afẹ́fẹ́ yìí. Òní ní ọjọ́ kẹfà. Mo dẹ̀ mọ̀ pé ẹni tó dá ayé àti ọ̀run ó máa jẹ́rìí ara ẹ̀ nínú ayé mi àti ẹ̀ lórúkọ Jésù. So gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń dé báyìí, ń fẹ́ kẹ́ bá mi share ẹ̀ báyìí nísìnyí. Adéoyè Àìná Òkòsì, ẹ bá mi share ẹ̀ báyìí, ẹ share program yẹn báyìí, ẹ share program yẹn báyìí. Bẹ́ẹ̀ sì ń share program yẹn, ẹ bẹ̀ sí ní gbé ẹni tó dá ayé àti ọ̀run ga. Ẹ bá mi yin gbogbo ìdílé Jésù, ẹ̀yin Ọlọ́run àwọn Ọlọ́run, ọba tó dá ayé àti ọ̀run, gbogbo Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, Ọlọ́run lánàá, Ọlọ́run lónìí, Ọlọ́run títa ayé àìnípẹ̀kun, gbanigbani lọ́jọ́ ogunlé, akọ̀mátìkà lẹ́yìn. Ògo ni forúkọ rẹ̀. Ògo ni forúkọ rẹ̀. Ìyìn yẹlé rẹ o, Ọlọ́run àràbàrìbìtì. Ògo yẹlé rẹ o, àgbàlagbà òye. Ìyìn yẹ ilé rẹ o, arúgbó ọjọ́. Ọba tó dá ayé sí o, bàbá rere. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Kábíyèsí rẹ, Ọlọ́run àgbàlagbà o. Arúgbó ọjọ́, Ọlọ́run ìgbàanì. Ẹ̀yin lọ́ba tí kò nípẹ̀kun. Ọba láéláé. Kábíyèsí rẹ, Ọlọ́run ayérayé. Ayérayé o, kábíyèsí rẹ, Ọlọ́run àgbàlagbà o. Arúgbó ọjọ́, gbogbo ìdílé Jésù. Ẹ̀yin lọ́ba tí kò nípẹ̀kun. Ọba láéláé. Báwo la ó ti fẹ́ ọ tó? Oníbú ọrẹ, oníbú ọrẹ o, oníbú ọrẹ. Oníbú ọrẹ o. Báwo la ó ti fẹ́ ọ tó? Oníbú ọrẹ. Ilé yí padà, ògo yẹ ọ́, nítorí àìlè yí padà rẹ̀. Ògo yẹ ọ́ o bàbá, àìlè yí padà o bàbá mi. Ògo yẹ ọ́ Ọlọ́run àwọn ọlọ́run, nítorí àìlè yí padà rẹ̀ bàbá. Ògo yẹ ọ́ o bàbá. Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣàṣọ́búra. Kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣàṣọ́búra. Ó fi mọ́lẹ̀ ṣàṣọ́búra. Arúgbó ọjọ́, ó fi mọ́lẹ̀ ṣàṣọ́búra. Kábíyèsí o, kábíyèsí rẹ Olúwa, ọba tó fi mọ́lẹ̀ ṣàṣọ́búra. Ó fi mọ́lẹ̀ ṣàṣọ́búra. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dé yẹn, ẹ share fídíò yìí báyìí. Ó fi mọ́lẹ̀ ṣàṣọ́búra. Kábíyèsí o, ẹ má bínú pé mo pẹ́. Ẹ mọ̀ pé ẹ ti máa retí láti aago 9 lẹ ti máa retí
mo fi 39 minutes fi late, mo sorry, mo tọrọ apology lọ́wọ́ gbogbo wa. Olúwa tí ń bẹ tẹ́mẹ̀ ń bẹ láàyè, lórúkọ bàbá ọmọ àtẹ̀mí mímọ́, àánú Olúwa kò ní fò èmi àti ẹ̀dá lórúkọ Jésù. Òní ní ọjọ́ kẹfà tá a ti bẹ̀rẹ̀ ìsọjí yìí. Mo dẹ̀ mọ̀ pé ẹni tó dá ayé àti ọ̀run ó máa bẹ ayé mi àti ẹ wò. Mo fẹ́ kí ẹ bá mi share fídíò yìí báyìí. Ẹ invite àwọn èèyàn nísìnyí. Ẹ invite àwọn ènìyàn. Rezubia kapa maru sunkiki abosiya. Torí Ọlọ́run máa náwó agbára lálẹ́ ni o. Ìyanu dẹ̀ máa ṣẹlẹ̀. Òbí ogun tí ayé mọ̀ ọmọ yẹn, onílógún yẹn máa ṣẹ́ o. Lirubia satumeketo sakaproke yadi hisia. Ogun tí ayé mọ̀ ọmọ, ogun tí wọ́n fi ń bú ọ, ogun tí ò jẹ́ kí ògo Jésù kó jáde nínú ayé rẹ̀, alẹ́ òní lógún yẹn máa ṣẹ́ wọlẹ̀. Lirubia sapukama larosi idimku apakata. Ẹ bá mi share video yìí báyìí. Make sure you share this video right now in 5 families and friends. As you are joining us, I welcome you tonight. Make sure you share this video right now in 5 family and friends right now. Yes, because God wants to bless your life. God wants to change your story. God wants to turn your life for good. Yes, He wants to change your situation. Rebusha adakapo. So make sure you share this video right now. I welcome every one of you. As you are joining us right now, make sure you share this video. Share. Liruma sakaba. Èmi ó máa yàn ó bàbá o. Èmi yóò máa yàn ó bàbá. Ọba tí kò jẹ́ kí àánú rẹ̀ ó fi wá sílẹ̀ lọ. Èmi ó máa yàn ó bàbá. Prince Ayo Ojusu, please share this video right now. Share the program right now. Johnson Gbadeoba, share this video right now. Gbogbo ẹ̀yin tẹ́ share video yìí, ẹ̀yin tẹ́ like ẹ̀, tẹ́ love ẹ̀, mo wí tàṣẹtàṣẹ. Àánú máa gbógun ayé mi. In the name of Jesus Christ. Mo ní àánú ó máa gbógun ayé mi. Bẹ́ẹ̀ ni, àánú ó máa gbógun ayé mi. Ogun tó jàjàjà, tó ti gba bíríbírí, tó ti gorí òkè, tó ti gba àwẹ̀, tó ti sow seed tí ò dẹ̀ ṣẹ́, àánú máa yanjú ẹ̀ lónìí o. Lé sopa makatu rogua bailia basata lè rúbí kìsìlì ha. Mo kí n pé kó àbọ̀. Yes, mo kí n pé káàbọ̀. Lè rogo ṣekete radadadadada. Ibi ẹ̀ bá ṣẹ́ dé mo yàn ó bàbá. Bí ẹ bá ṣe dé mo yàn ó bàbá mi. Ó kọjá òye ènìyàn, ó kọjá òye mi. Bí ẹ bá ṣe dé mo yàn ó bàbá. Àwa yàn ó Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yàn Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé igi lọlọ́run wọn. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé èèyàn lọlọ́run wọn. Àwọn mìíràn ń jẹ́wọ́ wípé ṣìgìdì lọlọ́run wọn. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lọ́lọ́run wa lọ́lúwa o. Àwa yàn Ọlọ́run wa. Àwa ń jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé, you are mighty. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ búra. Ṣebí ìwọ ló fojú ọ̀run ṣaṣọ búra. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Jésù ṣeun fún mi. Jésù ṣeun fún mi. Arúgbó ọjọ́. Jésù ṣeun fún mi. Bàbá
kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Jésù ṣe fún mi. Ọlọ́run ẹ ṣé o, Jésù ṣe fún mi. Jésù ṣe fún mi. Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Ẹ ṣeun bàbá, bàbá ẹ mà ṣe Jésù. Ẹ ṣeun Ọlọ́run mi, ẹ ṣeun bàbá. Ẹ ṣeun bàbá o, Ọlọ́run àgbáyé Jésù. Ẹ ṣeun Ọlọ́run mi, ẹ ṣeun bàbá. Àìlè yí padà, ògo yẹ ọ́. Nítorí àìlè yí padà rẹ̀, ògo yẹ ọ́ o bàbá mi. Àìlè yí padà, ológo dídán. Ìyìn yẹ ọ́. Nítorí àìlè yí padà rẹ̀, ògo yẹ ọ́ o bàbá. Bẹ́ẹ̀ ṣe ń yan Ọlọ́run báyìí, mo fẹ́ kẹ́ ẹ bá mi share fídíò yẹn lálẹ́ yìí. Bẹ́ẹ̀ kẹ́ ẹ share fídíò yẹn, mo kàn fẹ́ sọ tẹ́lẹ̀ ṣáyé gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ mi ni. Bẹ́ẹ̀ ni àdúrà kan pé la máa gbà, màá kàn bá wa sọ Ọlọ́run ní ṣókí. Bẹ́ẹ̀ ni torí pé àkókò ti kọjá, ẹ má bínú pé mo léètì dé. Mo kàn fẹ́ sọ tẹ́lẹ̀ ni, màá kàn bá wa sọ Ọlọ́run ní ṣókí. Màá dẹ̀ sọ tẹ́lẹ̀ sí ayé rẹ̀. Mo dẹ̀ mọ̀ pé bí Olúwa ti ń bẹ, tí ẹ̀mí ń bẹ náà yìí, arúgbó ọjọ́ máa fi àṣẹ sí lèrú ní sẹ̀tùgà. Ṣùgbọ́n kó tó di pé mo wàásù fún wa fún ìṣẹ́jú díẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti dé yìí, ẹ gbìyànjú kẹ́ ẹ share fídíò yìí. Ẹ fọ́n sílé, kẹ́ ẹ fọ́n síta. Ẹ jẹ́ kí àwọn tó ti dé ká mà pa ti wà lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ kí àwọn èèyàn náà kí wọ́n benefit ètò yìí lálẹ́ yìí. Olúwa ti ń bẹ, tẹ́mẹ̀ ń bẹ láàyè, arúgbó ọjọ́ kò ní ṣe tèmi àti ẹ̀tì. Rábà sádáyàgà èrìgélé buabalisu urùbámu ìrúzí kèdíàbàyà mùsàlígìdì arúgbó ọjọ́ màrúnsù ìbú kàlígìdì èrúmíà dàlí kìábà sáàmù rúbíàdá. Ọlọ́run àpọ́sù ayọ̀ babalọ́lá lè gíríùsì àmù àdìkìsẹ́ríà lùbà àrùnsì àdàkàbárí àbùsù èbrélímù ìsàríàgàbà. Hallelujah, ògo ni fún Elédùmarè. Ẹ já gbàdúrà orúkọ Jésù, Ọlọ́run tó pọ̀ nínú ipá àti agbára, arúgbó ọjọ́ gbogbo ìdílé Jésù, agbé ọ̀gá, ayàn ológo, àṣẹ ọlọ́ba, torí pé wọ́n lọ Ọlọ́run, lẹ́yìn rẹ kò sí ẹlòmíràn. Ìwọ lárúgbó ọjọ́, ọba lánàá, ọba lónìí, ọba ìta yá ẹ̀nípẹ̀kun. Mo gbé orúkọ rẹ ga lórí ayé mi àti gbogbo àwọn tó ń gbọ́ mi, tó wù mí lọ́wọ́ báyìí. Bàbá, lórúkọ Jésù, Olúwa gba ọpẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ rẹ lórí ètò yìí tẹ́ ẹ ti bá a bẹ̀rẹ̀ láti ọjọ́ kẹfà. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ rẹ fáwọn ẹ̀rí tá a ti ń gbọ́, fáwọn tó ti ń pè tí wọ́n ń jẹ́rìí fún tí Ọlọ́run ṣe nínú ayé wọn àti nínú ayé mi náà. Gbogbo Ọlọ́run ga lóluwà tí ń bẹ tẹ́mẹ̀ ń bẹ láàyè ní àṣálẹ́ òní nínú ayé rẹ, nínú ayé mi. Arúgbó ọjọ́ máa náwó àánú in the name of Jesus Christ. Mo fẹ́ bá a sọ̀rọ̀ Ọlọ́run ní ṣókí báyìí. Mo wà nínú ìwé Matthew orí 7 ẹsẹ̀ 7 yẹn àti ẹsẹ̀ 8. Bẹ́ẹ̀ ni ìwé Matthew orí 7 ẹsẹ̀ 7 àti 8. Kí ló ń tó sọ? Ó ní béèrè, ó sì rí gbà. Ó ní kànkùn, a ó sì ṣílẹ̀kùn náà fún ọ. Ó ní wá kiri, ó sì rí. Ẹsẹ̀ 8 yẹn wípé ó ní gbogbo ẹni tó bá béèrè la ó fi fún. Gbogbo ẹni tó bá béèrè la ó fi fún. Má jẹ̀mú leléyìí o, Jésù ló ń sọ ọ́n bẹ̀ yẹn. Ó ní kó béèrè pé wàá rí gbà. Ó ní kó wá kiri pé ó rí. Ó ní kó kànkùn, a ó ṣílẹ̀kùn náà fún ọ. Gbọ́ mi dáadáa, ìbéèrè mi lọ́wọ́ ẹ ni pé ẹ̀mí ló ti kànkùn lọ́dún yìí tí ilẹ̀kùn ṣí fún ọ. Ẹ̀mí ló ti kan ẹ̀kùn tí ilẹ̀kùn yẹn dẹ̀ ṣí fún ọ báyìí. Ẹ̀mí ló ti béèrè tó rí gbà. Ẹ̀mí ló ti wá kiri
tó lè rí. Bẹ́ẹ̀ ni májẹ̀mú sí ni, ó ní béèrè ó rí gbà, ó ní kàkùn a ó ṣílẹ̀kùn náà fún ọ, ó ní wá kiri ó sì rí, ó ní gbogbo ẹnikẹ́ni tó bá béèrè la ó fi fún. Ṣùgbọ́n ẹ̀mí ló ní wọ́n ti béèrè tó tẹ̀ rí gbà, ẹ̀mí ló ti kàkùn tílẹ̀kùn yẹn ò ṣí. Mo fẹ́ fi yé ọ pé wo bí Ọlọ́run kì í sọ̀rọ̀ kó sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ọlọ́run májẹ̀mú ni, ó ti dá májẹ̀mú pé kó béèrè pé wàá rí gbà, ó ní kó kàkùn pa àṣílẹ̀kùn fún ọ, ó ní kó wá kiri ó rí. Ṣùgbọ́n ìdí tó fà á tó fi kàkùn tílẹ̀kùn ò ṣí, tó béèrè tó rí gbà, tó wá kiri tó fi rí pé torí pé òun ṣì béèrè, torí pé òun ṣì béèrè. Ẹ gbọ́, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ló ń béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run wò pé tóun bá ṣe nǹkan yìí láàkókò yìí ó ṣeéṣe kó o sẹ́ òun. Bẹ́ẹ̀ ni àwọn ìyanu kan wà tẹ́lẹ̀ kó a máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run mọ̀ pé tóun bá ṣe ìyanu yẹn fún wa, bẹ́ẹ̀ ni a ò ní mọ̀ òun mọ́, torí pé ìyanu yẹn ló máa mú wa kúrò nínú Jésù. Ìwọ sì ń sunkún pé Ọlọ́run mo máa ti ń béèrè nǹkan báyìí ti pẹ́ ó dẹ̀ ṣe. No, torí pé òun ṣì béèrè ni, òun ṣì béèrè ni. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣì béèrè, òun ló fà á tó jẹ́ pé à ń béèrè a ò rí gbà. Ọlọ́run kì í sì sọ ọ̀kan lóhùn sọ bẹ́ẹ̀ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ń béèrè sórí bóbí téèyàn bá wà nínú ẹ̀ṣẹ̀ tó bá ń béèrè pé Olúwa fún mi lówó lámilọ́lá, wo bí ó ń tanra ẹni. Ohun tó gbọ́dọ̀ kọ́kọ́ béèrè pé Olúwa ṣàánú fún mi. Ó ní ọwọ́ mi kò kúrú láti gba èèyàn là, ojú mi ò fọ́ láti rí ẹkún, etí mi ò di láti gbé ẹkún àwọn èèyàn mi, ṣùgbọ́n ó ní àìṣedédé yín, bẹ́ẹ̀ ni àìṣedédé yín, àìṣedédé ọ̀pọ̀lọpọ̀ ló fawọ́ Ọlọ́run sẹ́yìn. Àìṣedédé ọ̀pọ̀lọpọ̀ wa ló fawọ́ Ọlọ́run sẹ́yìn. Ẹ gbọ́ mi dáadáa, bí ìwọ bá wo bí àdúrà tó bá fẹ́ béèrè ohunkóhun lọ́wọ́ Ọlọ́run, kọ́kọ́ lọ sí ìkúrìkúlẹ̀ náà kó béèrè fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Jẹ́ kí àánú sọ̀kalẹ̀ náà, bá àánú bá ti sọ̀kalẹ̀, gbogbo tó bá béèrè nígbà náà àṣẹ máa jù. Sọfẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ pé ẹ má ṣì béèrè má. What I'm talking about tonight is titled Ask and you shall receive. Ask and you shall receive. The Bible tells me in the book of Matthew chapter 7 verse 7 and verse 8. It said, ask, it shall be given unto you. It said, seek, you shall find. It said, knock, the door will be opened unto you. In verse 8, it said, for everyone that asketh shall receive. But let me tell you, the reason why you have been asking and God refused to give to you is simply because you are asking him ablaze. The reason why you'll be seeking God and you'll not find God is because you are seeking for God in where there's no God. God cannot be in everywhere. God can only appear in where they are doing his will. Our God is never a God of hypocrisy. Our God is always a straightforward God. Our God is a faithful God. Whatever God says, he's going to do it. God is never a liar. Man can utter a word and later deny his word. But when God says something, he means it. So that made the word of God to be truth. Word of God is what God is a statement that God have uttered from his mouth. And anything that God have uttered from his mouth, let me tell you, it has become a covenant. It has become a vow. And what is vow? Covenant is an agreement between two parties. So when God made a covenant with somebody, he can never fail his covenant. So you as a man, you can say something and you fail. But God never failed. The reason why you've been asking God for something and you not receive it is simply because you are asking a place. You are seeking for God in where there's no God. There are some places you appear. There are some churches you go to, but people are many there. There are crowds there, but God is not there. God cannot be everywhere. God cannot be everywhere. God have a special place that God cannot appear everywhere.
Let me tell you, before God can appear in your situation, you must invite him. If you don't invite God, he cannot come. Remember, it was God that mandated Moses to go and rescue Israel from the Egyptians. But let me tell you, when God was aware that the Red Sea is in the front, but God did not departed the Red Sea direct. He was expecting Moses, his servant, to make a request. Until Moses made a request that God, now it is over, what should we do? And God instructed Moses. He said, what do you have in your hand? He said, it was a rod. He said, use that rod right now to touch the water. And immediately he did as God commanded him, and the water got divided. And all of them, they were rescued. So God, it is good you wait for God before you take a step. There are many times you are taking a step without God's instruction. Sometimes you make a move when God is not yet ready. When you make a move and God is not yet ready when you make a move, let me tell you, the result is failure. The result is poverty. The result is distress. So when God asks you to move, that is when you need to move. When God is ready to give to you, that is when you need to ask. You don't ask when God is ready to give. Many of you, you've been asking something from God since January of this year, and God has been giving it to you. But from March this year, you don't even try to praise God. You don't appreciate God. You're supposed to separate a month to worship God. And God, I thank you for you've been giving me everything I ask from you. But instead of you to appreciate God, you keep on asking and asking and asking. That was the reason why God has not given it to you, because you don't appreciate the one He has done. Sometimes God is not expecting you to pray before you do a miracle. He's expecting you to praise Him alone. Yes, in the time of Paul and Silas, God was not expecting them to pray, because Paul and Silas was also in the spirit. They praised God, and the Bible says there was an earthquake. The chains in their hands and their legs were broken. Let me tell you the truth. So you must not ask a place. You must know when to ask God for something. Yes, God has a specific time that He releases His blessing to His people. Our God is a busy God. God is always busy. Let me tell you, some people are saying, God do the God. Let me tell you, even the parts of your body, from your head to toes, God has a spare part of your eyes. He has a spare part of your ear, a spare part of your arms, a spare part of your legs. He has a spare part of your womb. But you are still saying, God, please come down. God can never come down. God He has done everything. He has prepared all you needed. So what you need right now is just to enter into that place with your faith to receive your own belonging. That is why you must learn how to ask God for something. Let me tell you, he said, seek, you shall find. He said, ask, it shall be given unto you. He said, everyone that asks shall receive. Listen, this is a mandate. It's a mandate. But the reason why you have not received since you've been asking Him is simply because you are asking God a bless. You are not asking God when God is expecting you to ask something from Him. Wòlíì Sunday Adeboyejo, God bless you. You are welcome. My brother Akim Edokun, you are welcome. God bless you. Regede shakadadadaba. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń wá Ọlọ́run lọ síbi tí Ọlọ́run ò sí. À ń wá Ọlọ́run lọ síbi tí Ọlọ́run ò sí. Gbogbo ẹ̀yà ara rẹ yẹn, ojú rẹ tó o níyẹn, Ọlọ́run ní spare part yẹ.
àwọn rẹ, etí ẹ, ọrùn ẹ, ọwọ́ ẹ, ẹsẹ̀ ẹ, ilé ọmọ, gbọ́ arúgbó ọjọ́ ní spare part yẹ. Ìyàrá kan wà tó yẹ pé Ọlọ́run ti prepare àwọn spare part sí. Bí nǹkan bá bàjẹ́ a máa fẹ̀mí ìpààrọ̀ ẹ̀, ṣùgbọ́n ìwọ sì ń gbàdúrà pé Olúwa bá mi tún lè ṣe. No, he is not ready to repair that one, he is ready to replace it. Instead of you to ask God to repair the part of your body, you ask him to replace it, because you cannot carry on with that fake body. Oh my God. If you're in the spirit, you understand what I'm talking about. Don't mind me tonight, because I will be speaking in English and I'll be speaking Yoruba and mix them together so that everyone will be blessed. And I believe the Lord will bless me and you. Tonight, you will have an encounter with God afresh. Lirubi Sakapa. Ohun tí mo sọ nípa ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ló ń ṣì béèrè. Yes, ọ̀pọ̀lọpọ̀. Nígbà Jésù gan wà lórí igi àgbélébú, ohun tí Jésù torí ẹ̀ wáyé ni pé láti kú fún gbogbo ẹlẹ́ṣẹ̀. Bẹ́ẹ̀ ni pé ó wá pé ká kàn má àgbélébú, bẹ́ẹ̀ ni ká kàn má àgbélébú, ó kú fún ẹ̀ṣẹ̀ wa. Ṣùgbọ́n nígbà tí Jésù wà lórí igi àgbélébú, ó ní pé bàbá, ó ní Élóyí Élóyí làmá sàbákàtánì. Ó ní bàbá, èéṣe tí ìwọ fi kọ̀ mí sílẹ̀. Gbọ́ o, ohun tó fà á ni pé Jésù ti ru ẹ̀ṣẹ̀ sórí, Ọlọ́run dẹ̀ kórìíra ẹ̀ṣẹ̀, Ọlọ́run ti kọ̀ ó ti gbójú kò mbẹ̀. So nígbàkigbà tí wọn náà bá ti ní ẹ̀ṣẹ̀ lára, tí ẹ̀ṣẹ̀ bá ti wà lọ́wọ́ ẹ, tó bá ń béèrè lọ́wọ́ Ọlọ́run gbà yẹn kò lè dáhùn. So Ọlọ́run gbọ́ òtẹ́ ẹ̀sìn bẹ́ẹ̀ gángbà tó ń béèrè. So ìwọ kàn ń béèrè, you are just talking for nothing's sake. Yeah. Nígbà tó ṣe kan, Jésù gan gbàdúrà pé ó ní bàbá, ìbá ṣe é ṣe kí aago ìkóye kí ni o kó lè kọjá lọ, ṣùgbọ́n àdúrà bẹ́yẹn ò lè gbà, torí pé ohun tí Olúwa torí ẹ̀ ní kí Jésù wáyé ni pé láti kú lórí igi àgbélébùú fún ẹ̀ṣẹ̀ náà tirẹ̀. Ṣùgbọ́n nígbà tí Jésù wá sọ pé ó ní bàbá, jẹ́ kí ìfẹ́ tirẹ̀ kó ṣẹ. Ìgbà yẹn ojú ọjọ́ ṣe kí ni o yí padà. So àwọn ìgbà míì a máa ń ṣì béèrè àwọn àdúrà ká wà tó yẹ ká béèrè lọ́wọ́ Ọlọ́run, tá ò béèrè lọ́wọ́ Ọlọ́run, tó yẹ pé ohun tó yẹ ká béèrè fún là ń béèrè fún. Ẹlòmíì gbàdúrà kan níjẹrin níjẹfà, àdúrà tó gbà níjẹrin àti jẹfà ló tún gbà lánàá, ló tún gbà lónìí. That is nonsense. Àdúrà tó ti gbà láti jẹfà yẹn Ọlọ́run ti gbọ́ tipẹ́, tó bá yẹ pé òṣì béèrè. So o gbọ́dọ̀ tó béèrè míì, o gbọ́dọ̀ tó ṣẹ̀ tó máa tẹ̀síwájú béèrè ohun tó béèrè lánàá. Ọlọ́run wa kì í ṣadití. So ọ̀pọ̀lọpọ̀ ló yẹ kí wọ́n ti rí gbà lọ́wọ́ ẹni tó dá ayé àti ọ̀run, ṣùgbọ́n wọ́n ń ṣì béèrè lọ́wọ́ adániwáyé. Mo gbàdúrà fún ọ ní alẹ́ òní, lásìkò tá a wà yìí, mo wí tàṣẹtàṣẹ láti òní lọ lórúkọ Jésù, ó mọ ní tí Ọlọ́run fẹ́. So you need to pray according to the word of God. You pray, let your prayer be in line with the word of God. When you pray in line with the word of God, God cannot deny his word. God cannot deny his word. Jesus has taught us already how to pray. Our Father who art in heaven, hallowed be thy name. So God, he has taught us. So you must learn how to pray. How to pray. You must learn how to pray. Let your prayer be in line with the Bible. Ẹlẹ́mìí á pe àdúrà kan, á ní Olúwa àwọn tó ń ṣe mí gbòǹgò bẹ́ẹ̀ lọ́bẹ̀. Ṣọlọ́run wá jẹ́ Ọlọ́run gbòǹgò. Ọlọ́run wá kì í ṣọlọ́run gbòǹgò, kì í ṣọlọ́run gbìyàn lọ́bẹ̀. Ọlọ́run ṣe ìdájọ́ ẹni tó ń yọ mí lẹ́nu. Simple. When you ask God to judge people that are affecting and disturbing your life, God will strike immediately. But when you are saying God should do this, he should do that, God is never your mate. You can only tell angels of God to do that. You can instruct the angels of God to do that. There's something you cannot tell God to do. There's something God has done already. He has given the angel assignment to do it on your behalf. So what you need is just to give the angel instruction. Yes. What you just need is to give God, for example, sometime when you are sick, you say, God, please come and heal me. God cannot come now to come and heal you. God has healed you 2,000 years ago.
He said, by his stripes we are healed. So what you just need is the faith. You are to activate your healing by faith. So there are some prayers you are praying that are not in line with the Bible. You are asking a place. That is why you're not getting an answer. Yes, I really want to bless your life with the word of God tonight. It's not a short word of God, but I want to enlighten you. I want to open your eyes to know something you need to know. Ignorance is a big disease. Yeah, it's a big disease. Sometimes you don't need to pray any prayer again. What you need is just to appreciate God, just to bless God. God, I thank you for you have answered my prayer. God, I thank you because you are going to do this for me. God, I thank you because you have done this for me. Good. That is a prayer of faith. The Bible says, as a man thinketh, so he is. And your confession is your possession. Sometimes you pray for God to bless you. God, please, before tomorrow morning, I want a social amount of money to enter into my account, and God has answered you already. And when tomorrow now comes, somebody say, give me social amount. You don't have the money, good, but you have to confess by faith that you're okay, I'm going to give me something, I'm going to give you that money. By doing that, you are activating the power of God. Remember when Jesus Christ wanted to, when Jesus Christ was with the apostles, that people that Lazarus has died, they asked him, they said, what happened? He said, our friend is sleeping, let us go and wake him. And Jesus was aware that Lazarus has died, so he conversed faith. So what Jesus said in the midst of the apostles, that authority has already gone to the grave and raised Lazarus, because Jesus has used faith to raise him. So sometimes you must know how to speak a good word about yourself. Wọ́n tó lọ gbàdúrà lókè, tó lọ gbàdúrà, wọ́n gbàdúrà fún ẹ, wòlíì sọ tẹ́lẹ̀ ṣe ayé rẹ pé ogun tó ń jà yẹn ó ti dópin o, ò tún jagun mọ́. Nígbà tó wá dọjọ́ kejì, ó ní èèyàn kan tún pè é pé báwo wá ni? Ó ní má ṣe wojú Ọlọ́run o, láti sọ ó ti dá gbàdúrà tó gbà yẹn nù. Nígbà tó bá ti bèèrè Olúwa mà ṣe ó torí pé Ọlọ́run ti yanjú ẹ̀. So you are, by saying that, you are putting the angels to work. So you need to stop asking a place. So you must know how to, you need to study God. You need to know the kind of, you need to know the kind of God you are serving. And you cannot know God except you know the word of God. You cannot know God unless you know the word of God. So any prayer that is not in line with the word of God is not a prayer to God. It's a prayer to yourself. So you must know how to pray according to the word of God. There's some prayer that doesn't even go to heaven. Yes, because it's a prayer that is against the Bible. So you must pray a prayer that God. Let me tell you, there's always a specific prayer that God wants you to pray in a specific time. You can't just be praying all prayers. All prayers cannot work for you. There's some prayer that can work for you. Sometimes when you go to prayer mountain and they are praying a prayer, they are calling prayer point. Let us shout and say, Oluwa Sheba Sheba. The next thing, you'll be writing that prayer point down. That prayer, it will only work for that moment. It cannot work for another time. But you will still write that prayer down. You will still be praying it in your house. So miracle that God has settled on the mountain, you are still reversing the miracle back again in your house. Because you are asking a place. Our God is not a wicked God. He's always a faithful God. But we are the one that are not faithful with him. Many times you've been to a prophet have prophesied to your life that by this time tomorrow you are blessed. By this time next year you are blessed. And he has already released authority into your life and God has signed it. But you are the one
that refers that authority back. With what? With your doubt. Because you doubt. And let me tell you, an anointing you don't respect cannot be a blessing to you. An anointing you don't respect, an anointing you don't cherish can never be a blessing to you. Before an anointing can be a blessing to you, before an anointing can bless you, that kind of anointing must be an anointing you believe on, the anointing you cherish, the anointing you trust. Ìfòríhàn tó o bá gbàgbọ́ nú ẹ̀ kò lè jẹ́ ìbùkún fún ọ. Bíbélì wípé ó ní ẹ gba Ọlọ́run gbọ́, a ó sì fi ẹsẹ̀ yín múlẹ̀, ẹ gba wòlíì rẹ̀ gbọ́, ẹ ó sì ṣe rere. He said, believe in God and you shall be established, and believe in his prophet and you shall prosper. Your prosperity is no more in God's hand. Your prosperity is in the hand of your prophet. Yes, your prosperity, to be established is by God. God is the one that will establish you. But your prophet is the one that will make you prosper, because your prophet will lead you according to the word of God. It will lead you to the will of God. It will direct you. It will tell you the mind of God, what you need to do at the right time. So many of us, you can't all prophet to be your prophet. All prophets cannot be your prophet. All prophets can never be your prophet. That is the problem you have. You travel here to Prophet Taiwo, to live here to Prophet Kehinde. Tomorrow you go to Prophet Idowu. Next tomorrow to Prophet Alaba. No. Let me tell you, all prophets cannot be your prophet. Prophets are like doctors, are medical doctors. We have many medical doctors. There are some medical doctors that specialize on surgery. There are some medical doctors that can only prescribe drugs. They can't operate. There are some medical doctors that specialize on eyes. There are some medical doctors that specialize on stomach. There are some medical doctors that specialize on legs. So let me tell you, so that is why when you have eye problem, you have to see a medical doctor in charge of eye. When you have a problem, or when you have a leg problem, you must to see a medical doctor in charge of leg. Likewise, prophet, when you have a case, when you need a deliverance, you have to see a deliverance prophet. So when you know you need prosperity, you have to see a prophet for prosperity. When you need the sound word of God, when you want to learn about the word of God, you have to see a prophet, a teaching prophet. When you need healing, you have to see an healing prophet. Let me tell you, everyone specializes on a different field. So that is why everyone cannot be your prophet. So your prophet is always your angel. God has ordained an angel for you in times of your needs. So what you need is just to ask God for, God, who is my prophet? Everybody cannot be your prophet. That is why most of you are church goers. You go to churches here and there. If they want to do revival and redeem, you are the one in redeem. You want to do revival in the mountain of fire, you are the one in the mountain of fire. You want to do in CAC, you are there. You are a Christian prostitute. You are a Christian prostitute. You don't have a specific place. I'm not talking of if you have a call. If you have a call of evangelist, you can be everywhere. You can go here by fulfilling your calling. But when you doesn't have a call, you must have a specific place where you worship. You must have your own prophet. Not everybody. Not everybody. That is the reason why you'll be struggling with that result, because you are not in line with God. You are not doing what God is expecting you to do. You are not in where God is expecting you to be.
So I'm just here tonight to enlighten you before we pray, before I prophesy to your life. My brother, my sister, so you need to be wise. You need to be wise. Your eyes need to be open. And let me tell you, even when you meet your prophet, you must study your prophet. Because you don't know when it's going to, when sometimes your prophet might not be with God again, and you will still be looking at him that you see a man of God, a woman of God. Meanwhile, he has betrayed God. God is no more with him. And you still staying there, because you still believing that, oh my God, is my prophet. No. God might have changed your prophet. God might have changed your prophet. Sometimes God changed people's prophet. When they find out that this prophet is going to fail you, is going to make you to fail God, it will change him. It will change him. So you need to be wise. Everybody cannot be your prophet. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé wòlíì tí Ọlọ́run rán sí gangan ó wà ní ẹ̀gbẹ́ báyìí, wọ́n jọ ń sùn, wọ́n jọ ń jí. Ẹlòmíì ọmọ bíbí inú ẹ̀ ni wòlíì tá a rán sí pé yóò mú ayé ẹ̀ tẹ̀síwájú, ṣùgbọ́n kò gba ọmọ ẹ̀ gbọ́. Ó rò pé ṣé ọmọ tó yẹ pé mo bí fúnra mi, ṣé òun lè máa kúnlẹ̀ fún mo bí? Òun ló fàdé pé orí èèyàn bẹ́ẹ̀ kò sí bóyá fẹ́ dìde láyé, torí pé kò ka wòlíì ẹ̀ pé kò ká kún. Wo bí ìpè tó bá gbàgbọ́ nú ẹ̀ ló máa jẹ́ ìbùkún fún ọ. Ìfòríyàn tó bá nígbàgbọ́ nú ẹ̀ kò sí bó ṣe fẹ́ jẹ́ ìbùkún fún ọ. God bless you, my sister Morayo Akinyemi in London. The Lord will bless you. You will prosper in the name of Jesus. You are welcome. Make sure you share this video, share this program. Relupa Kasata. So gbogbo èèyàn ò lè jẹ́ wòlíì ẹ. Gbogbo èèyàn ò lè jẹ́ áńgẹ́lì ẹ. Èèyàn kan láti rán sí ọ. Ẹ gbọ́ ogun tó ń jà wá Nàìjíríà lónìí nìyẹn. Gbogbo èèyàn ló sọ pé Ọlọ́run rán wọn sí Nàìjíríà. Bó o débí ló sọ pé Olúwa rán wọn sí Nàìjíríà. Bó o dọ̀hún Olúwa ẹ wo bí Ọlọ́run kì í rán wòlíì méjì iṣẹ́ lọ sí ìlú kan, èyí kan náà ló máa rán. Wòlíì Mósè ló rán láti kọ́ ọmọ Ísírẹ́lì kúrò lóko ẹrú, kò náyàn méjì. Àwọn tó kù tó bá tẹ̀lé àwọn sọ̀pọ́tà ni, àwọn subordinate, àwọn tó kàn máa sọ̀pọ́tì ẹ̀. Ìgbọ́n nísìnyí eléyà sọ pé Olúwa sọ pé òun ni wòlíì Nàìjíríà, òun á sọ pé wòlíì Nàìjíríà ò tí ì dé. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ìwọ tó bá jẹ́ ọ̀ṣọ́ Ọlọ́run tó wà náà mi, ó mọ tí mo ń sọ. Bí wòlíì Nàìjíríà bá ti dé, tó bá pa ti gbé wòlíì kan ìdè ní Nàìjíríà, ẹ gbọ́ wo bí ìlú àti mì. Ẹ wọ ayé ìgbà Archbishop Benson Dausa. Nígbà tó ń gbé ìdè fún Nàìjíríà, aṣọ́kẹ́ báyìí lulú awí tó bá sọ̀ bá àwọn gómìnà panumọ́. Ṣùgbọ́n lónìí sìn wòlíì lẹ́yìn sì tó sọ̀rọ̀ pé Olúwa sọ pé báyìí lulú awí lórí Nàìjíríà pé òun fẹ́ kẹ́ ṣe báyìí tán dẹ̀ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti jẹ́ dòdò. Ṣáwọn wòlíì tó lọ ń gbàdúrà tó ń gba sọ́láyì ní Aso Rock. Ṣáwọn la sọ pé wòlíì Nàìjíríà. Àwọn tó mọ̀ pé lóòṣà ní Aso Rock tó jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n ti lọ ń gbowó. Many of our prophets in Nigeria has failed us, but they were the one you still believe on. Say, is it the men of God in Nigeria, the popular men of God in Nigeria that used to line up in Aso Rock, that used to prostrate for Buhari, that used to go there to beg for money, that used to collect salary there? Are they the one that want to say the men of God? Hallelujah. Ẹ má bínú, network yẹn ló ṣe bó ṣe wù. So ṣáwọn wòlíì tó yẹ pé wọ́n ń gba owó oṣù lọ́wọ́ president, tí yẹ pé wọ́n ń gbowó oṣù lọ́wọ́ Buhari, wọ́n ń gbowó oṣù lọ́wọ́ gómìnà, wọn ò lè sòtọ̀rọ̀ fún gómìnà mọ́, wọn ò lè sòtọ̀rọ̀ fún president mọ́, torí pé wọ́n ti jẹ dòdò. Ṣáwọn yẹn ni wọ́n ń tẹ̀lé tó pè ní wòlíì ẹ̀. Ẹlòmíì gan tó yẹ pé àwọn ẹlòmíì gan nú yín, àwọn wòlíì tẹ̀yìn ń sáyé tẹ̀lé káàkiri, ìwọ gan sì dá lọ́dọ̀ Ọlọ́run jù wọ́n lọ. Ọlọ́run sì dáwọ́ ọmọ gan ju àwọn wòlíì míì lọ. Ọlọ́run sì mọ̀ wá gẹ́gẹ́ bí ẹyin olójú Elédùmarè ju àwọn wòlíì míì tí wọ́n ń tẹ̀lé lọ. Ó yẹ kí yẹ kó ṣínà alẹ́ òní yìí kó mọ̀ pé ìwọ náà jẹ́ èèyàn níwájú adániwáyé. Ìwọ náà fúnra rẹ èèyàn ní ọ́ níwájú adániwáyé, ṣùgbọ́n o ò tí ì dára rẹ mọ̀ ni.
ọ̀pọ̀lọpọ̀ yín ga tẹ́ ń wò mí lọ́lọ́ yìí wòlíì ní, ṣùgbọ́n ẹ mọ̀ pé wòlíì ní, ẹ mọ̀ pé yín gan fúnra yín ga àyàn àfẹ́ ní, sọ ẹ wá sọ ayé ń di múgùn wòlíì, àwọn wòlíì èké. Ẹ sọ ayé ń di múgùn àwọn wòlíì èké, bàtẹ́ ẹ̀ẹ́dá gbàwẹ̀ mọ́, ẹ̀ẹ́dá gbàdúrà, gbogbo yàn ní wòlíì, ẹ ò dá ìmọ̀ Ọlọ́run mọ̀, ẹ̀ẹ́dá wòlíì tòótọ́ mọ̀, ẹ̀ẹ́dá wòlíì èké mọ̀, gbogbo yàn náà ṣá ni wòlíì. Ẹni bá ti ríran wòlíì ni, irọ́ o, gbogbo ẹni tó bá ríran akọ́ ni wòlíì. Ẹ̀bùn nìran o, ẹ̀bùn nìran. Bíbélì yìí pé ó ní bí wọ́n bá ó ní ìkẹyìn ọjọ́ èmi ò tú nínú ẹ̀mí mi sí àárín àwọn ìjọ. Bẹ́ẹ̀ ni ó láwọn ọ̀dọ́kùnrin àti àwọn ọ̀dọ́bìnrin yóò máa ríran, wọ́n á dẹ̀ máa sọ tẹ́lẹ̀. Ó ní àwọn oníkẹyìn ọjọ́ èmi á tú nínú ẹ̀mí mi sí àárín àwọn ìjọ. Ó ní àwọn ọ̀dọ́kùnrin àti ọ̀dọ́bìnrin yóò máa ríran o, wọ́n á dẹ̀ máa sọ tẹ́lẹ̀. Wo bí tí ìwọ bá ní Jésù gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, ìwọ gbọ́dọ̀ máa ríran, o gbọ́dọ̀ máa sọ tẹ́lẹ̀. Wo bí àwọn wòlíì, àwọn pásítọ̀ tí wọ́n lọ ń sá jìbàjìbà lọ bá yẹn torí pé wọ́n máa ríran sí ọ, wòlíì kọ́ ni wọ́n, ìpè ní wòlíì. A máa ń pè hàn nípe wòlíì ni, kì í ṣe ẹ̀bùn láfi mọ wòlíì. Ṣùgbọ́n ẹ̀yin tó yẹ pé wà tó yẹ pé ọgbẹ́ òmẹni tó gbàgbọ́ òmọ Ọlọ́run tó ń sìn, wọ́n bá ti kàn ríran sí ọ, wọ́n ní ráìsì ló jẹ́ ń jẹta, tòmátò ló fi sè é, ẹja ẹran màálù ló sè sọ́bẹ̀, ó ti di pé àyínú òde lé kò sóhun tó ń jẹ́ bẹ̀. Ọlọ́run nìkan láyínú òde, ìwọ ga ni kó wára ẹ̀ kàn, ìwọ ni kó mọ ohun tó jẹ́, ìwọ ni kó mọ̀ pé wọ́n gá jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run. Ìwọ mọ̀ pé wọ́n fúnra ẹ̀ gan, àwọn ẹlòmíì gan, wo bí ìwọ gan tó bá dúró ń bì kan, tí wòlíì àwọn wòlíì míì tó bá dúró ń bì kan, tẹ́ bá jọ ń pe Ọlọ́run, Ọlọ́run máa dáwọ́ lóhùn gan kó tó dá wòlíì mi lóhùn. Torí ọ̀pọ̀lọpọ̀ wòlíì míì wọ́n ti sẹ́ Ọlọ́run, wọ́n ti dalẹ̀ Elédùmarè, Ọlọ́run ò gbọ́ tiwọn mọ́, ṣùgbọ́n àwọn ìwọ lọ ń kó sábẹ́. Ó yẹ kó o ní ẹ̀mí tó máa ń dá ẹ̀mí mà. Bíbélì sọ fún mi nínú ìwé Jòhánù kínní orí 5 ẹsẹ̀ kínní, ó ní pé má ṣe gba gbogbo ẹ̀mí gbọ́, ṣùgbọ́n ẹ dán gbogbo ẹ̀mí wò kẹwọn tí ń ṣe ti Ọlọ́run. Ẹ gbọ́, gbogbo wòlíì náà kọ́ ni wòlíì. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì tẹ̀ ti di abaláwo báyìí. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì lóde òní wọ́n ti di abaláwo. Ẹ gbọ́, ẹni tó bá lóhun wòlíì tó bá lè jájìnrere, tó bá lẹ́mìí ajíhìnrere, babaláwo ló máa dìgbẹ̀yìn. Bẹ́ẹ̀ ni ẹ gbọ́ mi, ẹ kó tiẹ̀ lẹ́nu ìwé ẹ̀, ẹni tó bá lóhun wòlíì tí ò bá lẹ́mìí ajíhìnrere lásìkò táwa yìí, ẹ gbọ́ yóò jáwé jágbògbẹ̀yìn ni. Bẹ́ẹ̀ ni ẹ̀mí ajíhìnrere ni kí o gbá lọ gbé wọ̀. Tó o bá gbẹ̀mí ajíhìnrere wọ̀, ó sọ òtítọ́, ó sọ ohun tí ó máa sọ kan Ọlọ́run. Wòlíì tó bá bá a sọ̀rọ̀ tí ò bá darí ẹ sọ́dọ̀ ẹlẹ́dàá ẹ, tó ò darí ẹ sọ́dọ̀ Ọlọ́run, tó yẹ pé gbogbo ohun tó darí ẹ sí náà ni pé àbí kó lọ jáde, kó lọ jégbò, kó lọ wẹ̀wẹ̀ odò, kó lọ wẹ̀wẹ̀ inú kànga, kó lọ wẹ̀wẹ̀ mọ́ṣáláṣí, kó lọ wẹ̀wẹ̀ àkìtàn, kó o ṣe gbá gbogbo bí àwọn báálì ni, babaláwo ni wọ́n. Ẹ wo bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ la máa ń gbọ́ tẹ́lẹ̀ pé ni pé àwọn kan wà tó ń pè ní alúpàídà, àwọn ọlọ́wọ́ idán tó máa ń ṣe magic, kò tí wọ́n ń gbòó mọ́sìn, gbogbo wọn ti mọ̀ pé gbogbo wọn ti bọ́ sínú iṣẹ́ Olúwa, gbogbo wọn ti di wòlíì inú iṣẹ́ Olúwa, wọn ti àwọn magician yẹn sìn, wọ́n ti wá di pásọ̀, wọ́n ti di wòlíì báyìí, wọ́n ń ṣe abrajabra nínú iṣẹ́ Olúwa. Àwọn àbámọ̀dá yẹn, àwọn màjíìkì tó ń ṣe yẹn, òun ni wọ́n rí tí wọ́n fi ń tẹ̀lé wọn. Ẹ gbọ́, wòlíì tó bá pàdé tí ò bá bá ẹ sọ̀rọ̀ Ọlọ́run, tí ò sọ̀rọ̀ Ọlọ́run, tí ò darí ẹ sọ́dọ̀ ẹlẹ́dàá ẹ, ẹ gbọ́ sà, báálì ni wọ́n. Any prophet or apostle, any man of God you ever meet in your life that didn't direct you to the word of God, that didn't stand with the word of God, that didn't direct you to the kingdom of God, let me tell you, they are prophet or bad. You need to be very, very careful. There are many men of God today that God have already forsaken. God is no more there with them, but they are the one you are following. So o gbọ́dọ̀ jẹ́ kí yẹ kó ṣì. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ní béèrè tó ń ṣì béèrè, òun ni mo ń sọ ń parẹ́. Ó ní béèrè ẹ ó sì rí gbà, ó ní wá kiri ó sì rí, ẹ kànkùn a ó ṣílẹ̀kùn náà fún yín. Ó ní gbogbo ẹni tó bá béèrè láwọn fi fún. Ìdí tó fi ń béèrè ni pé òun béèrè nígbà tí òun béèrè níbi tí ò ti sí Ọlọ́run, òun wá Ọlọ́run níbi tí Ọlọ́run ò sí. Yes,
àwọn ìjọ míì gan inú yàrá ẹ̀ gan dáa ju ṣọ́ọ̀ṣì míì lọ. Tó bá gbàdúrà tó pọ̀ lọ́run nínú yàrá ẹ̀ tó ń sùn ó dáa ju ṣọ́ọ̀ṣì míì lọ. Àwọn ṣọ́ọ̀ṣì míì tó yẹ pé foundation ẹbẹ̀ ó dín èèyàn náà rì mọ́lẹ̀. Bó o bá lọ bẹ̀ ó ṣògonù. Ṣe pé ewu ń bẹ lóko ló ń gẹ́ fúnra ẹ̀ gan ewu ni. So o gbọ́dọ̀ kíyèsára. Mo ní ìṣẹ́jú 10 sí láti bá a sọ̀rọ̀ ká tó gbàdúrà. So bọ̀dá mi tó ń wò mí, àǹtí mi tó ń wò mí, bọ̀dá tó ń gbọ́ mi, àǹtí tó ń gbọ́ mi, ẹ jẹ́ ká padà sọ́dọ̀ Ẹlẹ́dàá wa, má ṣì béèrè mọ́. Ó ní ẹ máa wá ìjọba ọ̀run àti òdodo rẹ̀, ó ní èyí tó kù a ó fi kún. Ó ní ẹ wá ìjọba ọ̀run àti òdodo rẹ̀ o, èyí tó kù láti kún. Ṣùgbọ́n gbọ́ àwọn ìjọba ọ̀run tó yẹ kó kọ́kọ́ wá ná ká fi gbé tó kù tú wọlé yẹn ká fi kún fún ẹ. Wo bí ó pààyàn tì èyí tó kù yẹn gan ni wọ́n lé ìjọba ọ̀run. Gbọ́ mi dáadáa, kò sí bó ṣe fẹ́ mèkì ẹ̀ àfìgbà tó bá wá Jésù rí. Ayé tó bá wà tí ò bá ní Jésù ayé asán ni. Bẹ́ẹ̀ yẹn bá wáyé tí ò bá ní Jésù gẹ́gẹ́ bó Olúwa tó ìbálá ẹ̀ ó sàkánmábì. Bó bá lọ bá pásítọ̀ bó lọ bá olùṣàgùtàn bá apọ́sítù kan wo bí tó gbàdúrà fún ẹ tó sọ tẹ́lẹ̀ tó yíran sí ẹ gbogbo àbọ̀ ìran ẹ̀ tí ò bá darí ẹ sọ́dọ̀ Jésù ẹ gbọ́ tètè sájìnà fún wọn. Àwọn tó yẹ kó ọ̀ṣìnà ni wọn, àwọn ará bí nìyẹn, àwọn báàlì nìyẹn, sá fún wọn. Ẹlẹ́ṣẹ̀ ló níṣẹ́. Gbọ́ mi, tí wọ́n bá yàǹda yí ẹ fún Jésù tó ń sin Ọlọ́run, Bíbélì ni pé ó ní bí wọ́n bá farabalẹ̀ gbóhùn Olúwa Ọlọ́run rẹ tó sì kíyèsí gbogbo àṣẹ rẹ̀ gbogbo, ó ní ìbùkún ni fún ọ nílé, ìbùkún ni fún ọ ní oko, ìbùkún ni fún ohun ọ̀sìn rẹ. Gbọ́ mi dáadáa, wo bí tó bá ti lè máa pa òfin Ọlọ́run mọ́ tó ń ṣe ìfẹ́ Ọlọ́run, wo bí gbogbo kò sóhun tó dáwọ́ lé tó yọrí sí rere, kò nílò wòlíì mọ́. Kò nílò láti máa sáré jíbàjìbà lórí wòlíì. Ọlọ́run Bíbélì ni wòlíì ẹ. Yes, ẹ̀mí máa bẹ̀ sí máa darí ẹ níwọ̀n ìgbà tí wọ́n bá ti wo bí níwọ̀n ìgbà tó bá ti yàǹda yí ẹ fún Jésù. Gbọ́ mi dáadáa, ohun tí wòlíì tó bá nílò ní olùṣọ́ àgùntàn ẹ. Wòlíì yẹn gbọ́dọ̀ jẹ́ olùṣọ́ àgùntàn fún ẹ. Ètò ẹ pé a máa help ẹ àwọn nǹkan tí ò bá yé ẹnu Bíbélì á túmọ̀ ẹ̀ fún ẹ. Àlá tó bá lá tí ò bá yé ẹ á túmọ̀ ẹ̀ fún ẹ. Ìran tó bá rí tí ò bá yé ẹ á túmọ̀ ẹ̀ fún ẹ. Wòlíì tí ò ní tiẹ̀ ṣìnà, tó ò ní mú ẹ kúrò lọ́nà ìgbàlà, tó ò ní sọ ẹ́ nù. Àwọn wòlíì tẹ lọ ń bá tán bá yín sùn lẹ́gbẹ̀ẹ́ odò, àwọn wòlíì tán bá yín sùn káàkiri tán máa parọ́ fún ẹ, wọ́n fi rọ́ bá ẹ láṣepọ̀, wọ́n á lo jìbìtì fún ẹ, wọ́n á gbowó lọ́wọ́ ẹ pẹ̀lú gbogbo ẹ̀ náà ò lẹ́rìí. Ayé ò yàtọ̀, kí wàá láǹfààní gbogbo ẹ̀. Asán lórí asán, àwọn nǹkan tó máa tán. Ẹ̀yin wo nísìn níbi táyé dé báyìí nísìn, ọ̀pọ̀lọpọ̀ wo nísìn náà ń ka mọ́tò jọ, mọ́tò 6, mọ́tò 8, mọ́tò 10. Nbo ni ẹ lọ, mélòó ni bàbá ọlá wọ̀ ńbẹ nígbà tí bàbá ọlá wà láyé? Mọ́tò mélòó ni bàbá ọlá lò? Mọ́tò mélòó ni bàbá ọlá lò nígbà tí bàbá ọlá wà láyé? Ẹ gbọ́ mi dáadáa. Èmi ò sọ pé kéèyàn má lo mọ́tò, ṣùgbọ́n kí ni ìwọ nìkan péré tó fi mọ́tò 10 ń ṣe? Bíbélì sọ pé ó lẹ́nikẹ́ni tó bá lóhun méjì kó yànda ìkan. Méjì ló pé o, ẹni tó bá lóhun méjì kó yànda ìkan. Ṣùgbọ́n ìwọ kó 10, àwọn ẹlòmíín gan ní jẹ́ẹ̀tì bíi 20. Àwọn ọmọ ìjọ ẹ̀ dẹ̀ ń jìyà, ebi ń pa àwọn ọmọ ìjọ ẹ̀ kọ́ yunifásitì, ẹ̀ kọ́ iléèwé, àwọn ọmọ ìjọ wọn lè kàwé ńbẹ̀. So are we not a businessman or we are men of God? Are we not a businessman or we are men of God? Kí ló ń tà ń wá kiri? Ìṣúra wa ọ̀run ní ká máa tò sísà. Àwọn ìránṣẹ́ Ọlọ́run gan fúnra gan, ìránṣẹ́ Ọlọ́run gan kò sí ìfẹ́ láàrin wọn. Ìránṣẹ́ Ọlọ́run mi ò lè rí sí ò lè rí ìránṣẹ́ Ọlọ́run kó ló fẹ́ bá rìn jáde, kó ló fẹ́ jọ jáde, ẹ lè jọ rìn, ẹ̀rù ẹ máa bà ẹ́ pé kó má bàa lọ lògùn fún ẹ. Kí ló wá dé? Torí owó ìṣá. Àwọn mi máa ń rí awọ́rò mọ́lẹ̀ wọn náà wọ́n ń ṣe awọ́rò. Kéro lè máa ya ní ṣọ́ọ̀ṣì. Ṣé o fẹ́ràn Ọlọ́run lọ́wọ́ ni? Ṣé o fẹ́ràn Ọlọ́run lọ́wọ́ ni? Ṣé iṣẹ́ bàbá ẹ ni àbí iṣẹ́ ìyá ẹ ni? Ebi iṣẹ́ Ọlọ́run ni. Kí ló wá le tó bẹ́ẹ̀? Ẹ̀yin lẹ fẹ́ baṣẹ́ yìí jẹ́.
nígbà tó jẹ́ pé nísìn ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó òṣìṣẹ́ ní kò ṣiṣẹ́ ń gbòòrò mọ́ kò ṣiṣẹ́ àwọn tọ́lọ́run ò pè tí wọ́n bá ti lè gbóyìnbó tí wọ́n ti lè bọ́ wọ́n ti kàwé dé wọ́n ti mú òyìnbó sọ àwọn náà máa dó sórí ọ̀tà wọ́n bẹ̀rẹ̀ tí wọ́n pariwo wọ́n ní I stand on the shoulder of my father-in-law and I prophesy. Àwọn ò ní grace ọ̀kan lórí grace èèyàn ni wọ́n ń lò wọn ò ní pè ìpè èèyàn ni wọ́n ń lò àwọn ní ń baṣẹ́ jẹ́ ẹrẹ́sì ló kúnnú ayé báyìí wọ́n á dorí ọ̀rọ̀ Ọlọ́run kodò kí ló dé Bíbélì yìí pé ó lẹ́nikẹ́ni tó bá mú ìrere mi wá lẹ́yìn ìrere tí àwọn àpòstélì Kristi èyí tí wọ́n mú wá ó ní kẹ́yìn náà kó dẹ́ni ìfibú yes ìdá pàṣẹ ọ̀rẹ́ dá wa kò síbi tó dé nísìn everywhere nísìn kò síbi tó dé miracle is no more free miracle is money there's no free I don't say you shouldn't sow a seed you can give you can bless people's life but you don't give for miracle. You give with a mandate. You give when you need to give. When you want to give, you give to bless someone's life. If you need money, if you want to prosper in life, financial aspect of it, you are to bless people's life. You are to give to receive. But now we're taking it for granted. We obtain it by trip. We obtain it by trip. Àwa àṣọ náà àwa dúlé ọ̀sán gan. Àwa do ní jìbìtì àmọ́ 419 yàtọ̀ sí ìránṣẹ́ Ọlọ́run àmọ́ babaláwo yàtọ̀ sí ìránṣẹ́ Ọlọ́run gbogbo ìránṣẹ́ Ọlọ́run tí wàá dolóògùn ìránṣẹ́ Ọlọ́run tó ń gún ewé tó ń gún egbò tẹ́ ẹ sọ pé iṣẹ́ wòlíì lẹ́ ń ṣe iṣẹ́ wòlíì nìyẹn lẹ́tùn máa gbé gégbò lẹ́ẹ̀ máa sín gbẹ́rẹ́ ìyàn lòun wá ọmọ ẹ̀ sìn gbẹ́ sí dodo fún ó wà ní pé iṣẹ́ wòlíì burúkú wo nìyẹn ẹ̀yin lẹ́ ń baṣẹ́ jẹ́ a ò sòtọ̀rọ̀ fáwọn ọmọ fáwọn ọjọ́ mọ́ a ò sòtọ̀rọ̀ mọ́ kò sí wàásù òtítọ́ mọ́ kò sí wàásù òtítọ́ mọ́ àfihàn ṣáá ni ìrẹsì Ọlọ́run kan náà sọ̀rọ̀ ẹ̀ fún mi ní bíi last 3 months wọ́n ní ọmọ ìjọ ẹ̀ kan ó lóun wá ọmọ nígbà tó ọmọ ìjọ ẹ̀ dẹ́ẹ̀dọ́dọ̀ ẹ̀ ó ní pé Olúwa sọ fóun pé kí ọmọ ìjọ yẹn kó lọ ra aṣọ fún ọ̀pá méjì nígbà tó ọmọbìnrin yẹn rà dé ó ní kó tẹ́ sẹ́gbẹ̀ẹ́ ọ̀tà ó lè tẹ́ síbẹ̀ ìyànṣẹ́ lọ́yẹn dẹ̀ bá a sùn lẹ́gbẹ̀ẹ́ ọ̀tà ń bẹ̀ torí kó lè bímọ ó ti fẹ́ bá a sùn tẹ́lẹ̀ ohun tó fẹ́ bá a sùn tẹ́lẹ̀ ni ṣé ìyẹn jẹ́ ohun tó dára kí káwọn ọmọ kọ́ má lè trọ́ọ̀sì ìránṣẹ́ Ọlọ́run mọ́ pé ẹjọ́ jẹ́ kí ìyàwó mi lọ ṣe ìgbélé ọjọ́ 3 ní ṣọ́ọ̀ṣì yẹn kọ́ yẹ pé oyún ló máa gbé bọ̀ ká ní kíyàwó èèyàn kéèyàn rí kíyàwó ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì kó lọ ṣe ìgbélé ọjọ́ 3 láì lóyún gbà kó máa kó lé nígbà tó bá dẹ̀ máa dé padà ó ti gbóyún dé wòlíì ti fún lóyún kí ló dé níbo là ń lọ báyìí gbogbo ẹ̀yin tẹ́ ń gbàdúrà fún mi yóò dáa fún yín lórúkọ Jésù Adélékè Ebenezer Adéọlá God bless you kí ló ń tó wá dáyé wọ́n pọ̀ lórí Facebook ọ̀pọ̀lọpọ̀ wọn náà pọ̀ lórí Facebook àwọn olè pásítọ̀ ní gbọ́kàn sọ Ọlọ́run wọn ò ní sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Jésù wọn ò ní sọ nípa ìjọba Ọlọ́run àfi kẹ́ ẹ sóòsì síìdì ìṣálẹ̀ ń sò àwọn ọmọ yahoo àtún máa sóòsì síìdì fún yín àwọn olè àwọn tó ń fọ́ báǹkì wọ́n tún máa gbówó fún yín ẹ̀dẹ̀ ń gbà á ẹ̀dẹ̀ ń gbà ẹ ò wàásù Jésù fún wọn ẹ bá wọn sọ òtítọ́ ọ̀rọ̀ ẹ sòtọ́ ọ̀rọ̀ fún wọn ẹ kàn ń sanra séṣù lọ́rùn ṣé tó bá jẹ́ pé bí baba ọlá ṣe ṣe nìyẹn ṣé àwa lè forúkọ baba ọlá gbàdúrà lónìí tó bẹ́ kí baba ọlá bẹ́ẹ̀ pé àgbẹ̀ àkàdé lẹ́dẹ baba ọlá ọba dáre bí wọ́n ṣe ṣe nìyẹn ṣé àwa lè forúkọ wọn máa gbàdúrà lè kọ́ dẹ̀ máa dáhùn kí ló tá a fẹ́ baṣẹ́ yìí jẹ́ o ò lè baṣẹ́ Olúwa jẹ́ ayé tiẹ̀ ló bàjẹ́ ò lè baṣẹ́ Ọlọ́run jẹ́ torí iṣẹ́ Ọlọ́run ò ṣeé bàjẹ́ bí èèyàn bá lò máa baṣẹ́ Olúwa jẹ́ ayé àbàjẹ́ ni ọ̀nà ẹ̀gún á dàrú yóò fọmọ di èmi ò wá condemn yẹn o mi ò wá búyàn mò ń sọ̀rọ̀ Ọlọ́run ni generally gbogbo àwọn aránṣẹ́ gbogbo apápátá ló bá wí àtiwọ́ àtèmi òjò bá gbogbo àwí ẹ jẹ́ kí gbogbo àjọ ronúpìwàdà
bọ́mọ ìjọ kan bá délé ẹ ó bá dọ́dọ̀ ẹ wọ pásítọ̀ pé òun fẹ́ kánsẹ́lì gbogbo wọn ó ṣàbá wọn sùn kan tó lọ. gbogbo ọmọ ìjọ ló ti bá sùn tán. àwọn kwaya tó ń kọrin ní ṣọ́ọ̀ṣì yẹn gbogbo wọn àlè ẹni gbogbo wọn wàá respect yẹn mọ́. tó bá ti ń wàásù lórí ọ̀tà wọn ni rádán pásítọ̀ mọ́ àná ẹtí wo bí wọ́n ń tọ́ ẹni. ìwàásù tó yẹ kó wàásù káwọn èèyàn máa sunkún kí ọgọ́n wo pé yẹ kí ọgọ́n máa sunkún kó ní pé ká máa sunkún pé Jésù gbà wá Jésù gbà wá kí ọgọ́n mọ̀ pé yes kó mọ̀ pé yes Ọlọ́run sọ̀kalẹ̀. bí wàásù ẹ bá wàásù tí ìwàásù ẹ tó bá tọ̀ṣì àwọn èèyàn wọ́n á sunkún wọ́n á pariwo wọ́n á ké sí ẹni tó dá ayé àti ọ̀run lọ́rùn wọ́n á ní Jésù gbà wọ́n wọ́n á dẹ̀ ronú pìwàdà ṣùgbọ́n ìwàásù tó ń wá sọ ẹ tọ́ lẹ́ni kẹ́kẹ́kẹ́kẹ́ ó pásítọ̀ ẹni ó tó ń ṣe ó bí ajá wo bí ìṣubú ẹ ń bẹ̀ díẹ̀díẹ̀ nìyẹn. ìwàásù bẹ́ẹ̀ ò lérè bẹ́ẹ̀ bá rí àwọn ẹ̀gbọ́n àtàbúrò tí wọ́n jọ wọnú yàrá tí wọ́n jọ bára wọn sọ nígbà tó máa bọ́ta tó ń bẹ̀ sí rẹ̀ ní kẹ̀kẹ́ òbí wọ́n ti lọ túnra wọn ni. ṣùgbọ́n tẹ́ bá rí pé wọ́n jáde ojú àwọn méjèèjì le wọ́n ti bára wọn sòótọ́ ọ̀rọ̀ nìyẹn. ẹ jẹ́ bá a sòótọ́ ọ̀rọ̀ ọjọ́ méje tí mo fẹ́ lò lórí láìní láti wàásù fún wa yìí wo bí mo máa bá a sòótọ́ ọ̀rọ̀ tẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ yín gan sef gan ẹ máa kó níjọ tẹ́ wà tẹ́ pé ẹ lọ wàásù fún pásọ yín pé bí wọ́n ṣe ń ṣe é bẹ́ẹ̀ kan náà ṣe ń ṣe é. yes àwọn ò fẹ́ kí wọ́n mú òótọ́ ọ̀rọ̀ wọn ò fẹ́ kó lọ ṣọ́ọ̀ṣì bòmíì wọn ò fẹ́ kó ráyè ṣùgbọ́n nísìnyí wọn ò lè ṣáàlè gba fóònù lọ́wọ́ ẹ̀ wọn ò mọ ohun tó ń ṣe ní yàrá báyìí ìwọ ti lọ opportunity tó ń wò live lórí program lórí Facebook o ti ń gbọ́ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run wà á mọ òtítọ́ ẹ̀kọ́ sí irọ́. yes ẹ já padà sọ́dọ̀ Kristi ẹ má gba gbogbo ẹ̀mí gbọ́ o ṣùgbọ́n ẹ dán gbogbo ẹ̀mí wò kẹ́mẹ́ tí ń ṣe tó lọ́rùn. ọ̀pọ̀lọpọ̀ àwọn pásítọ̀ lónìí gan ọ̀pọ̀lọpọ̀ agan ìgbéraga ti pọ̀ jù kò sí respect mọ́ àwọn ẹgbẹ́ ìyá ẹ àwọn ẹgbẹ́ bàbá ẹ wọ́n á kúnlẹ̀ fún ẹgbẹ́ gbàdúrà fún wọn ìwọ náà wàá dúró ẹgbẹ́ ó wàá ṣe báyìí ó wàá pọ́ wájú wọn ètò ẹgbẹ́ ò bá respect wọn kó kúnlẹ̀ kó ọ̀nà wọn kó ní bàbá yóò dá fún yín sà wàá tún máa lárúkọ mọ́ màmá ní màmá wàá tún máa rán màmá ń ṣe kí ló wá dé tó bẹ́ẹ̀ Jésù ò ṣe bẹ́ẹ̀ o. gbogbo àwọn tó bá sunkún lọ́dọ̀ ẹkún ló tún sun padà lọ sílé ẹlòmíì nǹkan tó yẹ kó rẹ́rìn lọ́dọ̀ wọ wòlíì ẹkún ló sun padà lọ́lé ó ti báyé wọn jẹ́ àwọn míì ó ti ní kán talé wọn dànù ó ti fi ìran gbalé lọ́wọ́ wọn ó ti fi ìran gba mọ́tò lọ́wọ́ wọn ẹlòmíì ó ti fi ìran dalé ẹ̀rú ó ti fi ìran sọkọ di ọ̀tá ìyàwó ó ti fi ìran sọ ìyàwó dọ̀tá ọkọ ó ti fi ìran sọ ọmọ di ọ̀tá òbí ẹ̀ ó ti fi ìran sọ àwọn ọmọ ìjọ míì di ọ̀tá pásítọ̀ wọn kí ló dé níbo ló parí ẹ̀ sí níbo ló parí ẹ̀ sí ẹ̀yin ìránṣẹ́ Ọlọ́run mi tó yẹ pé ẹ tún wọ ẹná ẹgbẹ́ awo ìyẹn ló ti ẹ̀ wá burú jù àwọn tó wà ní ẹgbẹ́ awo tó yẹ kẹ́yìn máa wàásù Jésù fún àwọn lẹ́yìn tún lọ ń darapọ̀ mọ́ àwọn tó wà ní ẹgbẹ́ awo tó yẹ pé wọ́n pè wọ́n tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run àwọn ló yẹ kí wọ́n máa sọ̀rọ̀ Jésù fún pé kí wọ́n kó ní ẹgbẹ́ tó ń wà pé kí wọ́n wá sọ́dọ̀ Jésù àwọn gẹ́gẹ́ ni wọ́n ṣe wá tún darí lọ́wọ́ darapọ̀ mọ́ àwọn ilẹ̀ tó jọ ń ṣe gbé ìmùlẹ̀ ó rẹ̀ níwọ̀ ìránṣẹ́ burúkú wo ni wọ́n ìránṣẹ́ èṣù ni ẹ́. oníṣẹ́ ti fẹ́ẹ̀ dé tán ó lé mi ń bọ̀ kankan èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti san fún oníkúlùkù gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ rẹ̀ ti rí kò sí bó ṣe wo bí ó máa rẹ̀san ó máa gbẹ̀san àṣegbé má ma sí láyé o ọ̀rẹ́ mi ìgbẹ̀yìn ní oró àṣegbé má ma sí láyé o ọ̀rẹ́ mi ìgbẹ̀yìn ní oró ènìyàn bá àgùnbèrè pé bó pẹ́ títí kò fi ìka àgbàdo ohun ènìyàn bá ti gbìn òun ló máa ká dandan wá jèrè iṣẹ́ rẹ̀ àwé mi máa jèrè iṣẹ́ mi o ẹ gbọ́ ó máa jèrè iṣẹ́ wàá jèrè iṣẹ́ gbogbo tó báyé ṣe ló jèrè ẹ̀ láyé ó tún jèrè ẹ̀ lọ́run ó tẹ̀ tí wàá da báyìí pé Jésù gan tẹ̀ ti fẹ́ẹ̀ dé tán báyìí ebi tí máa da dúró sí rè ká lè gbàdúrà Jésù ti fẹ́ẹ̀ dé tán o mi ò wá bú ẹ o dádì wòlíì dádì pásítọ̀ dádì bíṣọ́ọ̀bù èmi ò wá bú yín o
mo ní kájọ sọ̀rọ̀ kájọ sòtọ̀rọ̀ fúnra wa ni kí máa tí kájọ padà sọ́dọ̀ Jésù ká tún iṣẹ́ yẹn ṣe ká má baṣẹ́ jẹ́ mọ́ bẹ́ẹ̀ ni ẹja tún iṣẹ́ yẹn ṣe sà inú Jésù dùn bá ṣe ń ṣiṣẹ́ a ò ṣe pẹ̀lú ìtara mọ́ ẹja ṣe pẹ̀lú ìwọ náà fi ẹ̀wúra ẹ̀wò ṣé ń gbà tó gba Jésù yẹn níbẹ̀rẹ̀ yìí ṣé bó ṣe gbóná rè ṣé bó ṣe gba Jésù yẹn níbẹ̀rẹ̀ ọjọ́ tó gba Jésù yẹn gbólú àtúndùbàlà ṣé ìtara yẹn ó sì ní ìtara yẹn bíi tẹ́lẹ̀ báyìí àbò ti tutù tó bá yẹ kó ti tutù wò bí onílò àti onígbòwàdà ọgbẹ́ wà lára ẹ nìyẹn so ẹ jẹ́ kí n dá dúró síbẹ̀ báyìí n ó tẹ̀síwájú lọ́la ọ̀la ní ọjọ́ méje náà ní ìsọjí yìí ọjọ́ méje bẹ́ẹ̀ ni tolúwa ti ń bẹ tẹ́lẹ̀ tolúwa bá ní pé kí n bẹ̀rẹ̀ míì n ó bẹ̀rẹ̀ míì tolúwa bá sì ní kí n má bẹ̀rẹ̀ míì ọ̀la náà á parí ẹ̀ lọ́la á dẹ̀ ṣòro ọ̀fẹ́ bẹ́ẹ̀ ni ṣùgbọ́n nísìnyí níbikíbi tó bá wọn kó wà báyìí èmi ò mọ ibi tí ọ̀rọ̀ yìí ti bà ẹ́ o mi ò dárúkọ ẹnikẹ́ni mi ò sì bá ẹnikẹ́ni wí mò ń bá èmi àti ẹ wí mò ń bá èmi àti ẹ sọ̀rọ̀ ni gẹ́gẹ́ bí ẹbí kan inú Kristi Jésù gbogbo ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ yẹn tẹ́ mọ̀ pé gbogbo ibi tó bá mọ̀ pọ̀rọ̀ yìí ti ta bà ẹ́ àtúnṣe sì wà fún ọ àtúnṣe wà fún èmi àti ẹ níbikíbi tó wà báyìí wọ́n tó bá mọ̀ pé ò tí ì jẹ́wọ́ Jésù gẹ́gẹ́ bólú àtúndùbàlà àbó mọ̀ pé ò ti gba Jésù sẹ́lẹ̀ bẹ́ẹ̀ ọtún ṣubú sínú ẹ̀ṣẹ̀ àsìkò yìí oore ọ̀fẹ́ wà fún ọ ó sì lè padà wá sọ́dọ̀ ẹlẹ́dà rẹ̀ níbikíbi tó bá ń kó wà báyìí bẹ̀ẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọlọ́run bẹ̀ẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọlọ́run bẹ̀ẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọlọ́run sọ pé Olúwa dárí ẹ̀ṣẹ̀ méjì yìí bẹ̀ẹ̀ sí máa dá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọlọ́run báyìí bẹ̀ẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọlọ́run bẹ̀ẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọlọ́run máa sọ fọlọ́run Olúwa dárí ẹ̀ṣẹ̀ méjì yìí Olúwa ṣàánú fún mi ìwọ ló mọ ẹ̀ṣẹ̀ tó dá o ìwọ ló mọ ibi tó ti ṣubú afẹ́ gbé òjìdé báyìí bẹ̀ẹ̀ sí sọ fọlọ́run bẹ̀ẹ̀ sí sọ fọlọ́run báyìí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọlọ́run jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọlọ́run báyìí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọlọ́run jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọlọ́run báyìí bẹ̀ẹ̀ sí sọ fọlọ́run Olúwa ṣàánú fún mi Olúwa dá ẹ̀ṣẹ̀ mi jì mí òwe tí mo ti fèèlì wọ Ọlọ́run Olúwa tú mi tò mbẹ́ Olúwa ṣàánú fún mi o Olúwa ṣàánú fún mi ẹ sọ fọlọ́run ẹ pé adániwáyé arúgbó ọjọ́ ẹ pé sọ pé Olúwa ṣàánú mi Olúwa ṣàánú fún mi o Olúwa ṣàánú fún mi Olúwa dá ẹ̀ṣẹ̀ mi jì mí ẹ sọ fọlọ́run jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọlọ́run báyìí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọlọ́run báyìí o jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ fọlọ́run arúgbó aláàánú ni aláàánú lọ́lọ́run sọ fọlọ́run sọ pé Olúwa ṣàánú fún mi Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí ọlá ikú oríjì àgbélébú wọlá adé ẹ̀gbọ́n àtọkọ ẹ̀gbẹ́ kò dárí ẹ̀ṣẹ̀ mi jì mí ẹ sọ fún ẹni tó dá ayé àtọ̀run ẹ sọ fún Elédùmarè ẹ sọ fún ọba àwọn ọba Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí mo ti máa pẹ́lẹ́ṣẹ̀ ni mí Olúwa dáríjì mi lórúkọ Jésù mo ti máa pẹ́lẹ́ṣẹ̀ ni mí o Olúwa dáríjì mi torí àjíǹde sọ pé Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí Olúwa ṣàánú fún mi begin to confess your sin to God right now say Father have mercy upon me Father have mercy upon me forgive me every of my trespasses have mercy upon me O Lord remove my name from the book of death and condemnation Father write my name in the book of life in the name of Jesus Christ open your mouth and pray that prayer right now Yazadakapaya God is able to forgive you God is able to forgive me God is able to forgive both of us just ask God right now ask God for forgiveness the Bible says if you can confess your sin and forsake it he said a faithful is he to forgive you and forgive me and you every of our unrighteousness and cleanse us with his only precious blood. So therefore, anywhere you're right now, ask God for forgiveness. Say, Father, please forgive me every of my trespasses. Have mercy upon me. I have sinned against you in many ways, O Lord. Father, please have mercy upon me. Forgive me, O Lord. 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 I am a sinner. Forgive me, O Lord. Forgive me, O Lord. I am a sinner. Forgive me, O Lord. You better open your mouth and pray. Forgive me, O Lord. I am a sinner. Forgive me, O Lord. I am a sinner. Forgive me, O Lord. I am a sinner. Forgive me, O Lord. In Jesus Christ's mighty name we are prayed.
Amen. If you know you are there, you want to give your life to Jesus Christ, this is a great opportunity. I want to welcome you into the kingdom of God tonight, this hour. So anywhere you're right now, just lay your right hand on your chest and say after me. Say, Lord Jesus, I thank you for loving me. I believe you are the Son of the Most High God, Jesus Christ of Nazareth. I confess you today as my personal Lord and Savior. Remove my name from the book of death and condemnation. Write my name in the book of life. Jesus Christ of Nazareth, begin to direct my path. I surrender my life to you today, Jesus Christ. Thank you, Father, for I'm saved. In Jesus Christ's mighty name we are praying. So if you pray that prayer with me, I congratulate you. You are no more a sinner, but you are now a son of God. You are not a son of God, you are no more a sinner. So right now, anywhere you are, make sure you look for a good church, a better church, join them to be worshiping with them, a better church where they are preaching the true gospel of Jesus Christ. Just join them there and tell them to do water baptism for you, and make sure you are reading the word of God constantly so that you can be able to grow in Christ Jesus. I pray for you, you will not backslide again in the name of Jesus Christ. And if you are interested, if you're interested you want to see me, you want me to pray for you, I want to worship with us, you can join us at our mountain in Abiushi, Ibadan. Abiushi, Ibadan, Anu Jesu lẹ́ẹ̀kan sí mountain, Abiushi, Ibadan. When you get to Eleyele, you just bought a cab to Abiushi. You see one MTN mask, so you just drop there, you cross by your left, or you can even call me when you come in, so that we can have prayer together, and so that we can have prayer together. And make sure you call me when you are coming, because sometimes I might have traveled for program in some other place. So just call me when you are coming, and I believe your life will not remain the same again. In the name of Jesus Christ. My numbers are there on the screen. I'm going to type it again on the screen right now. If you're interested, you want me to pray for you, you need the counseling, maybe you're facing any challenge, you want me to prophesy to your life, you want me to tell you what the mind of God concerns your situation, or you want me to enlighten you in one or two ways, you are welcome anytime. If you can call me tonight after this program, I will pick your call direct, and I will pray for you, and I believe your life will be totally changed for good. So anytime you can call me. I'm going to put my number right now on the screen. You can also add me on WhatsApp through those numbers. God is still saying something. There's still true prophet of God. I'm not the only true prophet of God. We also have many prophets of God that still saying the heart of God in this end time. So make sure you join us to worship God. Join us to bless this King of Kings. Join us to serve Jesus. Join us to preach the true gospel of Jesus Christ. So I want to beg you tonight. So you too, this time we are at the end time right now. You too, there's something that God has deposited in you. You too can preach the gospel of Jesus Christ. Make sure you go out and preach the gospel of Jesus Christ. Let the world know that Jesus Christ is coming soon. Let the world know that Jesus Christ is our Savior. Let the world know that Jesus died for all sinners and he resurrected at the third day. He's sitting at the right hand of God the Almighty. Make sure you do that. Go you into the world and preach the gospel of Jesus Christ. God bless you. Before we pray, we're going to pray just 3 prayer points tonight, and I'll prophesy to your life that will close tonight's program and we'll continue tomorrow again. But if you want to call me, that's my number on the screen, +234 8167 645698, +234 80 888 You can also add me on WhatsApp through those numbers. I am the one that will pick you direct, and the Lord will bless your life in the name of Jesus Christ. We want to pray right now.
Just 3 prayer points we want to pray. We are going to say, my Father, my God, teach me your way. My Father, my God, teach me your way. Open your mind and pray that prayer in the name of Jesus Christ. My Father, my God, teach me your way. Teach me your way. If God could be able to teach you his way, then you cannot fail again. You do what God loves. You will please God in every areas of your life. So therefore, pray that prayer valiantly. Say, my Father, my God, teach me your way. From now henceforth, teach me your way. Olúwa kọ́ mi ní ọ̀nà rẹ. Olúwa kọ́ mi ní ọ̀nà rẹ. Ẹ gbàdúrà dáadáa. Ẹ sọ fọ́lọ́run. Olúwa kọ́ mi ní ọ̀nà rẹ. Father, teach me your way. From now henceforth, teach me your way, O Lord. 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 I want to know your way. Teach me your way, O Lord. Father, teach me your way. Hallelujah. Glory to God. In Jesus Christ's mighty name, we are praying. Let's pray a second prayer point. We are going to shout. Say, Jesus Christ, come back to me again. Jesus Christ, come back to me again. Ẹ gbàdúrà yẹn dáadáa. Sọ pé Jésù ọmọ Ọlọ́run padà sọ́dọ̀ mi lẹ́ẹ̀kan sí. In the name of Jesus Christ. Open your mouth and pray that prayer. Say, Jesus Christ, come to me again. Come to me again. Come to me again. Jesus Christ of Nazareth, come to me again. Come to me again. I need you again. Jesus Christ, come to me again. Come to me again. Jesus Christ, come to me again. Come to me again. Come to me again. Jesus Christ, come to me again. Come to me again. Come to me again. Come to me again. I need you in my life. Jesus Christ, come to me again. Come to me again. Come to me again in Jesus Christ's mighty name. We are praying. Let us pray the third prayer point, and I prophesy to your life that will close tonight. You are going to shout, say, my Father, my God, my Father, my God, let me know you more. Yes, let me know you more. Ọlọ́run jẹ́ kí n mọ̀ ọ́ sí. Open your mouth and pray that prayer. Say, my Father, my God, let me know you more. God, let me know you more. I never know you at all. Let me know you more. God, let me know you more. I want to know you more. I want to know you more. Open your mouth and pray that prayer. My Father, my God, let me know you more. Let me know you more. I want to know you more. If I know you more, I will know what to avoid. I will know what to do. Father, let me know you more. Father, let me know you more. Let me know you more, Lord. Let me know you more. Father, I want to know you more. I want to know you more. Olúwa jẹ́ mọ̀ sí. Olúwa jẹ́ mọ̀ sí. Let me know you more. Oh Lord, my God, let me know you more. Let me know you more. Thank you, Father. In Jesus Christ's mighty name, we are praying. Hallelujah. I congratulate you for these prayer points you prayed tonight. I believe the prayers has already answered. And from now henceforth, you begin to see, you begin to have an encounter with God. God will begin to show you new vision. He will begin to guide you. He will begin to lead you. And God can never lead you astray. God, if you allow God to lead you, He can never lead you astray. So my brother, from now henceforth, my sister, from now henceforth, the Lord will begin to lead you. He will begin to usher your step in the name of Jesus Christ. I want to pray for you right now. Just lay your right hand on your head as I pray for you. Father, I worship you. God, I thank you for all you have done tonight. Thank you, Father, for you've spoken to us and you bless us. Father, I pray, I cover your word with the blood of Jesus Christ. This word we have heard tonight, don't let that word be against us at the judgment day. In the name of Jesus Christ, let this word begin to bear fruit and germinate in us. In the name of Jesus Christ, Father, we ask you in faith. We ask you in one accord. We say we want to know you more, O Lord. Father, appear to us, O Lord. Show yourself to us, O Lord. Let us know how mighty you are. Let us know how wonderful and faithful you are. In the name of Jesus Christ. Father, I pray tonight. I pray this hour. Everyone that are hearing my voice, let both of us experience your miracle. Let us experience your divine turnaround. Let us experience your divine touch. In the name of Jesus Christ. I pray for everyone that's sick. Let that be healing right now. I send the healing angel right now. Let that be healing right now.
In the name of Jesus Christ, whatever you are going through, let God rescue you right now. Let God rescue you right now. Let God rescue you right now. You will not fail again. You that lady in abroad, you that man in abroad, you will prosper. You will excel. You will shine in the name of Jesus Christ. You that lady in Nigeria, you that brother in Nigeria, you will make it. You will not fail. Whoever that wish you dead shall die your death in the name of Jesus Christ. Thank you, Father. Be thou exalted. God bless you all, and we shall both inherit the kingdom of God at last. Amen. Hallelujah. Shalom. Shalom. I thank you, every one of you that took your time to listen to the word of God from my mouth. I bless the name of God in your life. Every man of God that's present, I bless the name of God in your life and my life. The Lord will continue to strengthen us in the name of Jesus Christ, and we will not fail God. And any area that we have failed God, the Lord will correct us by mercy in the name of Jesus Christ. I bless God in the life of all my sisters, my brothers that are here. The Lord will bless you in the name of Jesus Christ. Join me again tomorrow by 9 p.m. Nigeria time. We speak together and we pray together. And I know you cannot miss your miracle. You can never miss your miracle. You cannot listen to my program. You can't watch my program and not get blessed. You must pick something to refresh yourself in the spirit. God bless you. I love you all. Be praying for me too as I pray for you. Love you all. Bye for now. If you're interested to support this ministry, you are welcome. Those are my numbers on the screen. You can call me or you send message to my inbox. So God bless you. Thank you so much. I love you all. Bye for now.